Olúwatóbi Adélékè bàbá ẹ mà ṣe o. Elédùmarè ẹ ṣeun gidi gan. Ọpẹ́ la ó fọjọ́ dídá tàbá dúpẹ́ lọ́wọ́ Elédùmarè ohun gbogbo ló ti ṣe. Wọ́n ní bẹ́rù bá dúpọ̀ orí àná ó ti di dandan kóró mìíràn gbà. Adúpẹ́ atọ́pẹ́ dá ayérayé ẹ mà ṣeun gidi gan. Fún àǹfààní ńlá lórí ọmọkùnrin yìí Adéwùmí Olúwatóbi Adélékè torí gbà ọba tó dé kórí ọjọ́ ti tòní ẹ mà ṣeun gidi gan. Olùgbèjà ọmọ òrukàn arúgbó ọjọ́ ọba sádìsádì èrò tó ń lọ tó ń bọ̀ ẹ dákun ẹ bá mi pé síbí nítorí Adéwùmí Olúwatóbi Adélékè ọmọ ọlọ́jọ́ ibi ti tòní. Adéwùmí wàá ṣe 50 láyé wàá ṣe 70 wàá ṣe 100 igba ọdún kan ni nínú owó ọlá ọrọ̀ àlàáfíà ohun ìfọkànbalẹ̀ àwa tí ò ní ṣe tìrẹ láyé àṣẹ tí ò ní jẹ́ tìrẹ láyé láṣẹ Ìdùmarè. Adéwùmí ò já lọlé bàbá tó bí ọlọ́mọ. Ẹ̀gbá ló ti ṣẹ̀ wá Ẹ̀gbá ọmọ òrò ló kà Ẹ̀gbá ọmọ yùmùyùmù lóró ń dún ọmọ lísàbí ọmọ gbòǹgbàkàlà ọmọ òró ló kà Olúgbòǹjọ́bí ọmọ àṣẹ tí mú mi òṣìlẹ̀kùn palẹ̀kùndé Ẹ̀gbá ọmọ aláké jọbí ọmọ erin jogún ọlá àrídìí ògo lójú ogun bàbá tiwọn láró yógún bára fún ọmọ dúdú ò sí nílé pupa tó wà lé ọmọ bẹ́ẹ̀ sè kò sóhun tí wọ́n ń ṣe ní Mẹ́kà tí wọ́n kì í ṣe lẹ́gbàá wọ́n mú mi sẹ́mi ní Mẹ́kà Ẹ̀gbá máa mómi odò Ògùn wọ́n ń gun àràfá ní Mẹ́kà Ẹ̀gbá máa gun Olúmọ Ẹ̀gbá ará Akémájò ọmọ jọjọ lọ́fà kúkú tí ń jẹ ni ìwọ lọ máa dógbẹrú má dógbẹ ẹ̀kọ́ nítorí ẹrú ní sinmi ẹ̀kọ́ kì í síyàn ọmọ atẹ́ni wíjọ́wíjọ́ tìrú rẹ̀ ń gbọ̀n lẹ́tẹ̀rẹ́rẹ́ onírúurú Ẹ̀gbá pọ̀ nílé Aláké Olúgbọ́njọ́bí ni olórí wọn ìjàkan tí wọ́n jà lọ́jà ló tún ìlú Ẹ̀gbá orílẹ̀ òun ló sọ Sọ́dákẹ́dì bàbá ogun lábẹ́ Olúmọ Ẹ̀gbá ọmọ òru là ń ṣèkà ẹni ṣe irú rẹ̀ lọ́sàn-án kọ́ kò ní farare lọ Ẹ̀gbá méjì ò kí ń jara wọn níyàn bí ọkọ bá wí ẹ̀kejì àsìmáwí bá wà onírúurú Ẹ̀gbá pọ̀ nílé Aláké gbogbo wọn ló gba ìjàyè lálejò lábẹ́ Olúmọ. Adéwùmí ìwàyé ọmọ ẹ̀lúkú ọmọ lúmẹrẹ ọmọ ẹ̀mùrẹ́ ṣe ìtọ́gùn ọmọ màsà ọmọ ọlọ́dún ọjọ́ mẹ́jọ ọmọ abúni má yẹra wò ó. Ọlọ́jọ́ ìbí o ó kú oríire.